Orin Dáfídì Kẹtalelaadọta. Aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé, Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, gbogbo ọ̀nà wọn sì burú, kò sì sí ẹnìkan tí ń ṣe rere. Ọlọ́run bojú wo ilẹ̀ láti ọ̀run, sórí àwọn ọmọ ènìyàn, láti wò bóyá ẹnìkan wà tí ó ní òye, tí ó sì ń wá Ọlọ́run. Gbogbo ènìyàn tí ó ti yí padà, wọ́n ti parapọ̀ di ìbàjẹ́. Kò sí ẹnìkan tí ó ń ṣe rere, kò sí ẹnìkan. Ṣé àwọn oníṣẹ́ búburú kò ní ìmọ̀? Àwọn ẹni tí ń jẹ ènìyàn mi bí ẹni jẹun, tí wọn kò sì pe Ọlọ́run. Níbẹ̀ ni ìwọ gbé wà ní ìbẹ̀rù ńlá, níbi tí ẹ̀rù kò gbé sí. Nítorí Ọlọ́run ti fọ́n egungun àwọn tí ó dó tì ọ́ ká. Ìwọ ti dójú tì wọ́n, nítorí Ọlọ́run ti kẹ́gàn wọn. Ìgbàlà Ísírẹ́lì ìbá jáde wá láti Síónì, nígbà tí Ọlọ́run bá mú ohun ìní àwọn ènìyàn rẹ̀ padà. Jẹ́ kí Jákọ́bù yọ̀, kí inú Ísírẹ́lì sì máa dùn.